Ekpin ni baba aso egba be Adewale Ayuba lo lade ilu de o Papo gbori mefo to to lori audio CD Miss Insurance Tele Alawaye Press night Osupa Dini Levels Adewale Ayuba Action yi poju bebe o tun duro gugu e gugu e awon orin mefefa yi ti jade sori audio CD iyen nikan tun ko o gugu state performance Adewale Ayuba lori audio CD ati VCD te ba fe ra e le ri radio miran ju ile se Sound Music and Films be ni o 209 Agege Motor Road Machine ati CD Market number 50 Oyo Sori Abodeni Shopping Complex Poladi Oshodi telephone 003 562 9276 002 368 8615 bebe lawon ise le yo e ma gba o What do you look like, baby? Sound Music and Films to bend under Casirica. Capon the Tutti, who do I am majesty? Can one the alternate of the Mewa Ten Commandments? Low your city, let your head and see the Mewa Nio, go on next to the Nakoga. His Majesty of the Kenji. America's assassinate one and two, look at that again. Protection of the Kano. Gratitude of the Kefa. My parents of the Kenji. Boxing Day Jams of the Kenji. The truth lo fi kesan King Ultimate lo fi kewa Global The Ten Commandments Nishis Entele Bi Odo Boro Ko One Time Lori Audio CD Marketed and distributed by Sarolat Music and Films Shop 50 Moyo Sara Shopping Complex Bolari Oshodi At 209 Agege Motor Road Bushin Lagos Telephone 002-368-8615 002-305-3461 At 003-562-9276 Ofi Mewa Ten Commandments Olua Yeke Wan The Ultimate Obura Gbada Buyo Kasiara Emara O Oh la la! Oh kile bigi! Oh rile dodo! Sound Music and Films gbe jade! Audio CD ati VCD! Understanding Yankee! Otumba orile jataide! Araba mini second! Wasu wana bi basuma! Oh North America! Oh Canada! Oh Raba Banko! Oh Yimomo to lele ya to wade! Crystal 300! White! Basuma di baba nese kufuna mole ikega! Mato yare eo! Ninu VCD Understanding Yankee! Oh tu se se goye tutu! Itaya kugwe boni fuji kafata! Ijaya fujire oruko tutu ari ijaya fujire oruko tutu ijaya fujire o ti wa ja so patapata fomo lope ba wa si ijaya ojo si ya ti bi si di understanding yankee nere o market area distributed by Sarolat Music and Film number 50 for your father shopping complex Poladio Oshodi Lagos at number 201 Agege Motor Road Bushi Lagos telephone
ti ilé mi ò ní jọ fújì o. Ayé fìgbà tí mo gbòrì bá sọ̀mà. Ṣóhun ló yọ ọkàn mi padà o. Títí ayé ilé mi àjọ fújì o. Fásiwọ́ndà o. Fásiwọ́ndà ní. Fásiwọ́ndà o. Fásiwọ́ndà. Oh, we are saved. We are saved. Tabade lalẹ jimọ kawa lo gbadun ara wa kari party lojo saturday kasimi lojo sunday omo to ba sise dede oye ko lasi ko igbadun o si o fi gbadun ara o. What's up, omo ge? Wetin you talk, omo ge? Ki lo n happen, omo ge? Baba Ali ni ki e o. Oh, we are safe. We are safe. Na so ma music love I do. Ope mi o lo la do. Oh, we are safe. We are safe. Na so ma music love. Ami jibo la pasun awon omo ya o anabi o. Heria e shami be mi se jeun soke te mi ma jeun walia. Kola mi sa ti marele ke mi sa ti goke agba. Toro luwa lo ni de seti ke mi ba won ka kola. Oju oni ti my mother pe lawon alalufa o. Oju oni ti woli pelu ero wa mi records. Tan ba mi ke pe alahun pe ke mi mama rele o. Igba lo ni gba mama lo se bi ra won mi lo tan o. Mo da ti ke pe Jehova pe ko ma se won lokun o. Ẹyin tèmi ẹ bá mi gbàdúrà pé kèmi máa ṣàṣe tí a ò. Torí mi gangan ti gbàdúrà pojú ní ilé tí o. Ibi ẹ ti rọwọ́ ra kẹsẹ́ntì kèmi bá súnmọ́ bá ṣe. Àgbà náà nira ẹ̀wọ́ bẹ́ẹ̀ yẹn yẹn bá mi ṣàmì à. Àsùmọ̀láwá kí ọ̀rẹ́ wa o. Asumola wa ki ore wa ni. Asumama wa ki ore mi ni o. Asumama wa ki ba ju mi ni.
mo gba ko nsile o tun fomo loruko o mo se ni ki wa ohun lo fi iwe pe mi o mi o ki se mo gba mo wa tora won mo gba mo wa ni mo gba mo branch o wa lo mura jo ni un lo wa joko sori aga o kan le fun won ni jije o kan le fun won ni mimu o tan ba ka e mo be pere laso iya ni wa ba nbe o awa o ki salayan juran rara nti wa asuma mo wa ki ore mi ni o asuma la wa ki ore wa o eria bona to ba mo ko jo e ba mi ku oru e ba fo mo wa mo la wa nwi mo we si oba omo la la bi iya ni gbe to ba mo ko jo e ba mi ku oru e ba fo mo wa mo la wa nwi mo we si oba omo la la bi biawara ojo kori ma bo kori ma senge lenu eni ti baba loke foyin si o gele odun bi ka mo gele we ta lo re le ko da bi pe ko ye ni biawara ojo kori ma bo kori ma senge lenu eni ti baba loke foyin si a gele odun bi ka mo gele we ta lo re le ko da bi pe ko ye ni ebe lori be mi ki to ba oko mi o ki ko sa lori se fun mi laye o enu ni le orin everybody lo mo ye tori ti n ba korin orin ma sare ni ti n ba korin orin ma sare ni o ti n ba korin orin ma sare ni wọn le mi lori to si lórí tọ́sí wọ́n lé mi lórí tọ́sí jẹ́sẹ̀ nọtíkà ló jẹ́ kán fún mi láyé náà fi gbà pé mi gan ni làgbàgbà èmi ni wọ́n wọ̀ tí mo bá ti ń pè dé o wọ́n ní pàdúrà máa má jẹun lọ. ẹ̀tẹ́ ti kálísì mú ẹ̀tẹ́ ti kálísì dáadáa ẹ̀tẹ́ ti kálísì mú ẹ̀tẹ́ ti kálísì dáadáa láìsọ́mù kan mú ọlọ́pọ̀ ayé kan ò lè sí rẹ́ òmùgànlẹ̀ jẹ́ ká mọ̀ mú ọpọlọpọ̀ ayé máa wà ó láláìsí táàlì kan mú kúnlẹ̀ màmá kò lè sọ lówó láláìsí màstà mú kò lè sàpẹ́ntìs kankan láìsókè kò lè sí lẹ́lẹ̀ láìláì ibi tí ló bá wà ló ń porí wọlé ibi orin bá wà ló máa bálò lára mu eria ojúmọ onímọ kẹnu máa jẹ kẹnu máa mú etí òní lè ṣàìbọ òní ṣàìbọ gbogbo tí mo bá sọ o ojúmọ lè mọ kẹmí má lè rórin kan. is coming batayi ọmọ jára batayi o ẹlẹ́tẹ̀ẹ̀sẹ̀ sáyidi ìyẹn bàbá gbọ́lá hàn ayílẹ̀bẹ̀ sàdébọ̀ kan tó ń jọ ọjọ́ wa o etí òní lè ṣàìbọ̀ òní ṣàìbọ̀ gbogbo tí mo bá sọ o ojúmọ̀ lè mọ kẹ́mi má lè rórin kan. tí bá ṣeré lákè tí bá ṣeré lóko owó ni kí n pa kẹ́mi má ṣe ìpànìyàn àìmọye olórin táwọn ṣáàtì ìlànìyàn àsìkò mi màrékáyé má ṣe dààmú mi. tí bá sọ fún ẹ pé kúnlé wà desperate mo wà desperate láti ìrè lọ́ba ni mo wà desperate láti ìgòkè àgbà èmi ò wà desperate láti ìpànìyàn mi ò wà desperate láti ìgbàjọba desperado wẹsẹ̀ máa jẹun lọ. desperado òkè àgbàmọ́gun yóò orí máa wà mí àtijọ́ àkúrà àtọ́láwà ìdù èmi ò já.
computerizing is sharp. Don't judge him and go. African PDT, Kule Dolpada, Enter the name, Mr. P. Proprietor, JSM Alanjo, in Lomo Lagata, Ora Network. Because ewe teriyan la shiriye mpo Eyi teli kompo ole ju Bashiri mi somo, bashiri mi si moni Sobo ti mbada wale ko maju na ju sheni Ewe teriyan la shiriye mpo Eyi teli kompo ole ju Somo basiri mi si moni Opo ti bada wale ko maju na ju sheni Iwaju lo pa ibi ti re si e ma se doubt ibi ti re faun ore o tesiwaju iwaju to wa lo fe si funle lo je ki mo daju loju iwaju lo la mi o mare la iwaju ni mi baba wasila olati sun si iwaju ka won eni mi yele mo yele mo o ori oka o se so moyan iki lo pataki ni ka to to si mu ni la fi ro mu o Ejo e ma bori ejo omu wa E ma se teni kankan o seri Ani ori oka o je so moyan Iki lo pataki ni ka to to si mu yin la bi mu mu Ejo e ma bori ejo omu wa E ma se teni kankan o seri Dimi la mure baba go ojo Ota po ton le pa ore po ton le pa O sa won po ka ju ka ma dile Awon kon de wa bori fo mi awon lo fo Awon ta mi Olorun de won li pampe Para pa na o ba won to se temi Ta ba linda ti do won ma ti o Sala so le bo ya o ba so Ba won to se temi Para pa na o ba won to se temi Tori to ba se mi ani Wọ́n ti kankú láti ìgbàjọba Ìjọba ọlọ́bọ ẹ̀jẹ̀ ìgbà mẹ́nìkan Ọbájọba lọ ọlọ́run ìgbà rẹ̀ Wáyú lókè ṣóun lórí ìjọba Wọ́n bí ní sílé olówó Òní ká lówó lọ́wọ́ Wọ́n bí ní sílé olówó Oni dalo lawa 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 Wonder bi ni sago iwo ta Iya o pe ka o si ya Won bi ni sago iwo fa Iya o pe ka to si Emi ti ra mo ba o pada to tun deru Mo da ti ri wo fa to pada wa dọlọrọ Ọjọ́ alẹ́ mi lè túbọ̀ wá sùn ọ́. Níta èmi ò bá sùn ọ́. Má ṣe eré. Ọjọ́ alẹ́ mi lè túbọ̀ wá sùn ọ́. Alábí pàṣùmá, Kúnlé Dọ́sípírádó, ọmọdé ọ̀pẹ àbùnà. Wọ́n rẹ́ lé bàbá mi o, alẹ́ jẹ́ ìyá ọmọ ṣẹ́ o. Dr. Lẹ́jẹ̀ mi ò lẹ́hùn fún ọbájú kẹ́ ò. Ìjẹ́ ṣọ́kẹ́ onílẹ̀ omi ìyókàrẹ̀ ò. Ọkọ mi rí sílẹ̀ẹ́sọ̀ mi alẹ́ àti ìyọba. Yẹ̀yẹ́ ọba nílùú bẹ́jọ pátápátá. Alẹ́ joy, alẹ́ dọ́là mi ò, alẹ́ ìrọ̀ ò ṣeun. Alẹ́ pa ò so, alẹ́ náírà ò ṣeun. Bàbá Mákẹ́, bàbá Samuel, bàbá ti Princess Elias. Bàbá Rishadi, bàbá Manuel Osho. Ilé bàbá Junior o, bàbá King Solomon a o. Ètò ju àìkè dàda, ọkọ̀ Fatima o. Ọkọ̀ Mary Slezo, ìyá aláṣẹ ilé-iṣẹ́ Costa Boutique. Alẹ́ Musa, God
assembly nílùú belgium stroke tọnu. Babalaye mi pátápátá Dr. Alenche ilé Alenche mi o babalaye mari o worldwide fún gbogbo boys pátápátá. A ogun dade náà jíhun nílùú London o ṣe wá wá. My brother tọ́jọ́ ńlá láti mú èyí tó kọ́ fújì bàbá láti bá. Adémi corporate tó kárí o ọkọ̀ fáwọ́sá tó adé o. Aláṣẹ corporate restaurant ìyẹn nílùú London ẹgbọ́n bọ́bọ́ fún aspect náà kọ́ mo jí sọ́lá. Àkókò banana mi nílùú London o ṣeun. Òyìnbó aláṣọ synthesis director ní Princeton. Òṣè sẹ́pẹ̀mí sulè o ṣeun. Kúbọ̀ Yesufu mi, Ànàbí John Sáwárí. Ọmọ gàṣà wọn pẹ̀ ṣeun. Ilé bàbá mi náà tù tó ń jẹ́ sẹ́mi wọn ò mú kẹun. Ogedengbe tí ẹ rí tó ń jẹ́ tujítují. Ilé ogedengbe ilé tí ẹ rí ní tujì ò ṣeun. Èèyàn ta fi pọ́ọ̀dì ní London House. Àkókò fọ́ọ̀mà àwọ̀ títà ló fìlà House. Àfi sàṣà ọkọ Yemi o. Táyé Infinity House. Bàbá Ebédì ní Infinity Tai-tai. Ẹ̀lùkù àná ọ̀dọ́ ọkọ̀ Yetunde o. Olúmídé ní òwe ìyá Abẹ́gúndé. Ẹjẹ́ taládé aládàlà o. Jókì wọn pè lẹ́kàn. Ajásánwó wọn pè tọ́kì. Àwọ̀ láre bá lómi o. Ìfòdé Friday o ṣe o. Ẹ̀jẹ̀ Yemi máa jà ní àwọ̀ tàlábí o. Alfa Mutaru mi o. Ọlámilé kan ṣe o. Ọkọ Mọ̀dínà tù bàbá tó yíndà o. Èèyàn ta súnmọ́ súnmọ́ ńlá o. Ọmọ ṣe pààrọ̀ o. Èèyàn ta lówó ló kọ́lá. Àwọn làwọ̀ tààlà bí wẹ́sẹ̀ mẹ́tọ́ júmọ́ ẹ promota dáadáa. Mr. Jenny o ní London o ṣe wọ́. Ní London mo wá nù trade. Ní Báríìsì sí kan mo ní ó gbé mi sẹ́yìn. Ó ní tó ń bá gbé mi sẹ́yìn. £1,000 ó ní ti báyìí jò kò le. £1,500 ìbá sọ pé má tẹ̀yìn wọlé oníyàn dínwó rárá £2,000. Níbá mo rìn sẹ́nu pé ìyá ti bá mi rí àlálà bíbà zó. Pé kí n má fowó mi ṣàkọ́bà o. Owó ti ń bá pàtí mi ṣàlùbáríkà. Olórí ẹbí pàtàyìn lájẹ́ ìkúnlẹ̀ ẹ̀mí àwa. Ẹ̀gbọ́n mi ò yẹ yín ẹ̀kín lúkùmọ́nù tó ń jẹ́ Máúrì. Èèyàn ta ládé sùrùtù yẹn ṣeun. Àwọ̀ bẹ́ẹ̀ bí àṣà ìdíyà o. Ilé tí wọ́n àánú ní bàtà ò ṣe wọn. Màá tọ́jú àmínú yí ọmọ mi. Ráàzákì kọ́kọ́rọ́ àbúwá sí Ìhùnáwá. Ilé Ṣamẹ́ Stélẹ̀ Sóyìnbó Aláwọ̀. Èèyàn kẹ́rígẹ́rí Ahmeda Mìlẹ̀kọ́. Jíde agbára lagatága ní ìwọ ṣe wọn. Àbò kí ọ́bì ní Máìtù ò ṣe wọn. Ilé Sọkún sí Àkà. Òyìnbó ní ìsìlẹ̀ ìpẹ̀dé sọ̀rọ̀ òṣogbo. Kábíyà òsì Elédùn márin. Ọba rínú ròde olùmọ̀rọ̀ kan. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe ọba ìlàyé. Sátíràmọ̀nì bá mi fà ló dárí kà sí o. Kábíyà òsì Elédùn márin. Ọba rínú ròde olùmọ̀rọ̀ kan. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe ọba ìlàyé. Sátíra mọ̀ nígbà mi fà ló bárí kà sí. Láyé mi tí mò ń wá mi ò ti ọ̀rọ̀ iṣẹ́. Àṣẹkù dọ́rọ́gbọ́. Iṣẹ́ díẹ̀ owó jẹ́ àgbàtà. Bàbá ló bárí kà bàbá wa bá mi ṣe o. Kábíyà òsì Elédùn márin. Ọba rínú ròde olùmọ̀rọ̀ kan. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe ọba ìlàyé. Sátíra mọ̀ nígbà mi fà ló bárí kà sí. Pàṣẹ Òyìnbó ṣá ṣe wedding. Lórí omi àwa Naija ṣe wedding. Nínú ilé ọlọ́. Nínú ilé ọlọ́. Pele pele mo dina. Òyìnbó fashion designer o. Pọ́nlé lọ mọ́ wa ní gbogbo ẹgbẹ́dá. Pele òyìnbó bá ṣe wedding.
lori omi awa naja se weni inule olo o boyinbo ba muti ma mu ko gbona ara mi mo se bi otota omi gbona ajo omi gbona ajo mo ba sile ani boyinbo ba wo suit agbada ara mi mo se ba so lajo wo keje ko ma ye keje ko ma ye wo bidali soki ba ko rege Idris ba ko hip hop ola bi ba ko fuji Orisarajo nko balabi bako kujo Orisarajo, Orisarajo nko Gbogbo na wona o kayin ma sele a Kajo ma ri se ale kayin ma sele a Kajo ma ri se ale